ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi nílé lóko lọ́nà lẹ́yìn òdì pé ẹ káalẹ́, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, etí tẹ́ fi ń gbọ́wọ́ mà nídìí bákan náà, ojú tẹ́ fi ń rí wa kò ní fọ́. Gbogbo ọmọ Yorùbá à ń sọ fún yín wípé kẹ́ ẹ jí, kẹ́ ẹ má sùn, kẹ́ ẹ jí o, ẹ ò dáhùn. Ǹjẹ́ ẹ ti mọ̀ wípé ogun ti wọlé Yorùbá? Ẹ̀yin ọmọ Yorùbá nation, ẹ dákun, ẹ má mà sanwó ọmọgọ̀, ẹ má sanwó dìdìrìn, nítorí wọn ò tún gbọ́dọ̀ lù wá ní jìbìtì ilẹ̀, kọ́ lù wá ní jìbìtì ẹ̀tọ́ wa, kọ́ tún wá lù wá ní jìbìtì owó. Láyé a ò ní gbà, bẹ́ẹ̀ ni a ò ní gbà. Bẹ́ẹ̀ ni gbogbo ọmọ Yorùbá ń fi èyí jẹ́ kó yé yín wípé ẹ má sanwó ọmọgọ̀, bẹ́ẹ̀ ni ẹ má sanwó àpọ̀dà, nítorí wọ́n fẹ́ lò ó fún yín ni. Ẹ̀yin gan ni kẹ́ ẹ jí, ẹ má jẹ́ kí wọ́n fi búrẹ́dì kó yín lómi ọbẹ̀ jẹ. Gbogbo ọmọ Yorùbá ṣe rí, a fi èyí sọ fún yín pé ẹ má gọ̀, ẹ má sùnlé, ẹ má dáwọ́ ọmọgọ̀. Ṣé rówó ìranù kankan tó mọ̀ pé yìí sí pé kẹ́ ẹ dá, ẹ mọ̀ dá, nítorí a ò lè lajúlẹ̀ kọ́ tún wá máa gbá wa again pẹ̀lú gbogbo ìyàtọ̀ tó fi ń jẹ wá yìí. Ṣé rí gbogbo àwọn àgbààgbà tí wọ́n ń pètèpèrò láti máa gbá àwọn ará ìlú, láti máa fi ọ̀nà jìbìtì, ọ̀nà ayédèrú gba owó tí ò tọ́ lọ́wọ́ ẹ̀yin Yorùbá. Ẹ dákun, àsìkò àti fòpin sí lélẹ́yìí. Torí ẹ̀ la ṣe ń sọ fún yín pé ẹ má gọra yín, ẹ má sùn lé lábẹ́ bó ti wù kó lọ, ẹ má jẹ́ kí wọ́n gbá yín. Ṣẹ́rẹ́ àwọn arábì wọ́n wá with full force láti rí i pé àwọn tó wá lù yín jìbìtì ni. Bẹ́ẹ̀ ni jìbìtì ló bá wá. Bẹ́ẹ̀ ni ìdí tí mo fi sọ pé kẹ́ ẹ má dáwó fà, kẹ́ ẹ má dáwó save, kẹ́ ẹ má dáwó lámbà. Ẹ wò ó gbọ́mọ Yorùbá, ẹ jẹ́ ká ronú. Bẹ́ẹ̀ ni ǹjẹ́ ẹ mọ̀ pé wọ́n ti ń declare donation? Bẹ́ẹ̀ ni wọ́n ti ń declare donation fún olórí ọ̀dọ́ Afẹ́nifẹ́re, ìyẹn Ẹniọlá Ọlájùní tí àwọn ajínigbé jí gbé láìpẹ́ yìí. Bẹ́ẹ̀ ni o, ṣe mọ̀ pé wọ́n ti declare donation, wọ́n ti ní kó máa dáwó fún. Gbogbo ọmọ Yorùbá ẹ jí, wọ́n tún ti fẹ́ gbèrú yín látẹ̀yìn. Bẹ́ẹ̀ ni wọ́n ti fẹ́ gbèrú wa látẹ̀yìn, ẹ jí. Torí bíbẹ̀ ẹ̀kọ́ àpáṣọ òfurá pásá jádọ́ ajá òfurá ajá jìn, bó nílé gan ò bá fura olè ní òkò lọ. Arákùnrin tí wọ́n sọ pé tí wọ́n ṣẹ̀ṣẹ̀ tún máa dáwó fún yìí, ṣé ẹ mọ̀ pé ó ní iye tí àwọn Fúlàní gbà, àwọn agbésùmọ̀mí, ó ní iye tí wọ́n gbà lọ́wọ́ wọn kó tó lè filẹ̀. Tárákùnrin náà sì sọ pé ọ̀hún wà nílé ìwòsàn now, wọ́n ti ní kó máa dáwó fún. Ẹ má dáwó ìfà o, gbogbo ọmọ Yorùbá, mo fi èyí sọ fún yín, ẹ má dáwó ìfà. Nítorí wípé ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé ṣé ẹ mọ̀ pé bó ṣe wà yẹn, ẹni tó ń sọ pé kó dáwó fún yìí, ẹni tó ń sọ pé kó dáwó fún yìí kò níye ìgbà tó ti tako Yorùbá nation, kò níye ìgbà tó ti tako òmìnira ilẹ̀ Yorùbá, tó dúró tán, kò fi ẹjọ́ kan báyìí kó fi gbé Yorùbá dìde rí, kó fi pariwo Yorùbá nation rí. Ẹ wo, ẹni tó ń sọ pé kó dáwó fún yìí kò fi kọ̀rọ̀ bẹ́ẹ̀, ó níye ìgbà tó ti fẹnu àtẹ́ àbáwọn Afẹ́nifẹ́re ẹgbẹ́ yẹn gan ni ká sọ ni. Kọ̀rọ̀ káwọn Afẹ́nifẹ́re, kọ̀rọ̀ kan fẹ́ Yorùbá nation dénú, níṣẹ́ ló ń fẹ́ Yorùbá nation nífẹ̀ẹ́ kà. Wọ́n fẹ́ Yorùbá nation nífẹ̀ẹ́ jìbìtì, ìfẹ́ owó, ìfẹ́ àpò ara wọn ló ń fẹ́. Bàbá mo tó tiẹ̀ ń bí mi nú, tó dípò ń bí mi nú, ń dùn mí jù ní wípé ṣé rí gbogbo àwọn Afẹ́nifẹ́re, gbogbo wọn ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ló tako Yorùbá nation. Bẹ́ẹ̀ ni, torí ìgbà tí Ọlọ́run wá bá wa ṣe tí àwọn Fúlàní jí gbé yìí, lójú mi bí pé Ọlọ́run fi dìde, ó fi gbèjà wa ọmọ Yorùbá ni. Wọ́n tún wá filẹ̀ tó tún wá ní pé kó máa dáwó fún. Ṣé àwọn Afẹ́nifẹ́re ẹ sọ pàtó iṣẹ́? Ṣé ní gbogbo wọn tako ilẹ̀ Yorùbá ni? Gbogbo wọn dúró against Yorùbá nation ni? Wọn ò fẹ́ kí Yorùbá nation wá sí ìmúṣẹ, pàápàá jùlọ ẹni náà. Àbí ṣé yẹn nìkan la fẹ́ sọ ni? Ṣé ṣége bàzá tí àwọn Fúlàní fojú wa rí ni? Ẹnu ìjọ́ mẹ́ta aláìpẹ́ yìí ni wọ́n ṣe síyá fún wọn ní ìpínlẹ̀ Ondo, tí wọ́n pa àwọn over 40 people. Àìpẹ́ yìí náà wọ́n tún ṣe bẹ́ẹ̀ náà ní Ọ̀yọ́,
tí ò sí anybody tó sọ̀rọ̀ àbí ibo làwọn Afẹ́nifẹ́re wà nígbà náà tí ó dórí pé kó wá tọ́jú ẹran wọn tún lè dá tọ́jú ọmọ wọn wọ́n tún tọrọ owó. ẹ wo gbogbo ọmọ Yorùbá ẹjẹ́ ají nítorí a ò lè mú mọ́ra mọ́ torí tá a bá fẹ́ sọ pẹ̀lú gbogbo ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ ilẹ̀ Yorùbá Afẹ́nifẹ́re mélòó ló dìde pé ó tó gẹ́ pé òun ò ní gbà ní ẹjẹ́ àjọ sọ̀rọ̀ Afẹ́nifẹ́re mélòó ló dìde ló sọ pé bẹ́ẹ̀ òun ò ní gbà ẹni tó ń sọ pé kó dáwó fún yín gan kí ló fẹ́ ná pé kó pa sọ pé kó gbé máìkì fóun kóun náà ganu sí máìkì láti dìde fún Yorùbá Nation kí ló fẹ́ ná láti dìde fún Yorùbá Nation àbí gbogbo nǹkan táwọn yẹn fojú wa rí nílẹ̀ Yorùbá àwọn Afẹ́nifẹ́re wo náà dàtàrí ṣé ni gbogbo wọn pàtì ní kò sí ìtorí kankan ṣe débi pọ́ fẹ́ rọ̀rọ̀ sọ. ẹ wo ẹni bá dáwó ìfà ó wèsì ó ṣe rẹ̀ lófò nítorí a ò lè gbà mọ́ Yorùbá ní òòṣà tó bá lè gbèmí fímílẹ̀ bó ṣe bá mi náà. ẹ wo Yorùbá Nation la fẹ́ òmìnira ilẹ̀ Yorùbá òun ló jọba lógún ẹja ka tẹ̀jíṣẹ́ àwọn èèyàn ṣẹlẹ̀ ní tá à ń sọ yìí gan abẹ́ àsíá APC náà ló tún wà yàtọ̀ sí pé wà lọ́mọ Afẹ́nifẹ́re ó tún wà lẹ́gbẹ́ abẹ́ àsíá APC tó dẹ̀ complain tó contest from time to time under one Nigeria ẹjọ́ kí ló fi dà ó wá torí wípé ó ń kú lọ sí ó wá ń wá kọ́ Dáúdà abéṣùpìlẹ̀ nù. ẹ wo gbogbo ọmọ Yorùbá a ò ní gbà Yorùbá Nation la fẹ́ òmìnira ilẹ̀ Yorùbá òun ló jọba lógún ṣẹ́rí at this point no retreat no surrender bẹ́ẹ̀ ni no going back. bàbá wa Professor Banji Akintoye akíyín o ikú kan ò ní yín pa bẹ́ẹ̀ ni bàbá wa ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà akíyín bẹ́ẹ̀ ni Yorùbá Nation la fẹ́ òmìnira ilẹ̀ Yorùbá òun ló jọba lógún Oòduà Nation la fẹ́ bẹ́ẹ̀ ni a ò ní padà sẹ́yìn láṣẹ Èdùà Yorùbá Nation ló lè ṣe no retreat no surrender. Afẹ́nifẹ́re kì í ṣara wa o bẹ́ẹ̀ ni torí ọ̀dàlẹ̀ ni wọ́n ibi tó bá ti rí jẹ lọ́mọ àwọn ẹbí ìran Fúlàní ni ká pè wọ́n bẹ́ẹ̀ ni àwọn ẹbí ìran Fúlàní ni ká pè wọ́n ṣeré ẹgbẹ́ APC àti ẹgbẹ́ Afẹ́nifẹ́re òun ló yẹ kó tọ́jú ẹni yìí òun ló yẹ kó tọ́jú òun ló yẹ kó sanwó bíìlì ẹ̀ àbí kí wá ló wá dé tó fi jẹ́ pé wọ́n á sọ pé káwọn èèyàn máa Dáúdà ni ẹni bá dáwó ó ṣòwò ẹ̀ ló fò ní. rálì là ń pariwo pé ń bọ̀ yìí kò sí tó lè sọ pé ẹ ó yá kó dáwó fún wọn. wọn ti ẹ̀ bá ṣe mistake sọ pé àwọn support Yorùbá Nation níbi rálì tó ń bọ̀ yìí wọ́n wá ń wá kó dáwó ẹ wo gbogbo ọmọ Yorùbá ẹ má dà kan kọ́ bọ̀ tó o bá ti lè tọ́jú ẹ̀ síbẹ̀ kó ṣe kí ni kó máa bọ́ lọ́run lọ kí gbogbo ọmọ Yorùbá jáde tán fún mega rally tó ń bọ̀ yìí ká pariwo òmìnira ilẹ̀ Yorùbá òun ló jọba lógún. ẹ wo ẹ̀yin mi bàbá mi bá mi like ẹ share ẹ subscribe ẹ tẹ̀ sójú ẹ jẹ́ yàwọn èèyàn lọ́tún lọ́sibẹ̀ Yorùbá Nation ni o la fi sọ pé a ó máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣọ àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀rẹ̀ gbogbo ẹni tó bá láwọn ní dé òun láwọn ní dé bá God bless Yorùbá Nation ó dàbọ̀.